ẹni tó rán wa o èmi ẹ̀ àfojú kanra wa. ó kù rébété. ẹni tó rán wa èmi àti ẹ̀ àfojú kanra wa o. ó kù rébété. sáfẹ́jọ́ mo lókùn tíntín àlókùn rébété. ẹni bá rán wa tèmi ẹ̀ àfojú kanra wa o. ó kù rébété. tọ́lájà tó lówó jẹ̀ mú òkété o. aya dìgbòlugi. àrá tó ń sàn nínú ẹ̀rùn. ariwo lásán ló ń pa. ajá tó lówó jẹ̀ mú òkété o. aya dìgbòlugi. àrá tó ń sàn nínú ẹ̀rùn. ariwo lásán ló ń pa. ẹ̀yin wàrà tó ń sàn nínú ẹ̀rùn. ariwo lásán ló ń pa. ṣe mọ̀ pé ìsì fẹ́ni tó ti ga. láti àkàbà mẹ́ni tó ń bọ̀ lókè lẹ́sẹ̀. ṣùgbọ́n kò lè yí sí fẹ́ni tó ń bẹ nísàlẹ̀. tó ń gbèrò kẹ́ni tó bẹ̀ lókè pé kó ṣubú. a ò lè fọ̀rọ̀ yíwé tẹ̀gbọ́n tàbúrò o. bàbá pẹ́ lọ́mọ ṣàlàyé fọ̀rọ̀ yíwé. ẹgbọ́n sáyé sí fọmọ láti gbé bàbá ṣubú o. ẹ wò kò lè ìsì fọmọ láti gbé bàbá ṣubú. ẹgbọ́n sáyé sí fọmọ láti gbé bàbá ṣubú o. sáfẹ́jọ́ ọmọdé yìí ò fẹsẹ̀ kọ́ mọ́. ẹnu ló fi ń kọ ẹ̀rí pé ṣìṣe ni. fọmọdé tó wò sùnsùn tó lẹ́nu àgbàrún kò ní di pé àdàbí ti tó fún. ẹni wojú sọkùnrin wà á ti so ẹlẹ́tàánú pẹ̀lú ọ̀dàlẹ̀ abatẹ̀jẹ́ torí rárá ọ̀rọ̀ wọn kì í sẹ́kọ̀ọ́ síra wọn. títà mọ́ níṣẹ́ ni má dùn yàn wọ́ra wọ́n ṣe mí ò gbà mí kí la bá ṣe sí ẹ náà. tọ̀rọ̀ ẹlẹ́tàánú pẹ̀lú ọ̀dàlẹ̀ abatẹ̀jẹ́ torí rárá ọ̀rọ̀ wọn kì í sẹ́kọ̀ọ́ síra wọn. ọ̀rọ̀ ta la bá pọ̀ṣẹ̀ sí tí ó bá ṣòlóṣì tó ń ṣọ aṣọ fún kò gbà. àwọn kò yẹ kó tún sọ fún. àwọn náà sọ fún wọn fi sílẹ̀. ìgbà tó wá do lọ́sì wọn wá ń kígbe. lórí tẹlifíṣàn. lórí rédíò. ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ọmọ òṣì ló ń ṣe. gbogbo ẹ̀yin tẹ́ bá lẹ́yìn ọ̀gá yín tẹ́ bá dalẹ̀ ẹ̀ ní mórí délé. gbogbo ẹni tó bá dalẹ̀ ẹ̀ ní ṣoríire. ẹni tó dalẹ̀ ò ní dalẹ̀. ó ń ṣẹlẹ̀ sí mi náà bá a sí. bàbá tí wọ́n wé sẹ́bọ̀ ìkòkò kú lówó. débi tó máa pọ̀ òkun kan yìí ó. èmi mọ àìkì ìfàwọn ọmọ mi. èmi mọ ṣiṣẹ́ wé sẹ́bọ̀ ìfàwọn ọmọ tèmi. bàbá tèmi wé sẹ́bọ̀ ìkòkò kú lówó. èmi mọ àìkì ìfàwọn ọmọ tèmi o. àwọn ọmọ mi wọ́n sẹ́wọ̀n ìkí àmàmà jẹ wọ́n. ọmọ ọgbà àyàdà ọ̀gá mi ní Paso àjọbẹ̀ ní láyé aláàlú mọ́lẹ̀. mo dẹ̀ dó ti Pasuma dáadáa ẹ̀yin tẹ́ ń sọ lẹ́ẹ̀ni ọ̀ ìgbà tó ń jó òkúlẹ̀ èmi àti Pasuma ní èmi nìkan ni. ẹni tó mọ̀ Paso lè ta ẹ́ wọ́n ti rí o ọmọ ṣe é dídẹ́ bàbá ṣe kíní kan ẹgbẹ́ òsì ẹ̀hún ẹbí kọ́dí kan ọmọ ṣe é dídẹ́ kọ́lá máa ń dà bí ìjà. bí bá ṣàbòsí ọjọ́ bọ̀ lórí wa wí báwo ní Yéṣu fún ìyọ̀mọ̀ òṣèré bá bínú. ànígbà tá a rí yín nírí olùgbàlà lọ́dún yẹn bànà fi ogún lé tójú tiwa gán dúdú ìbànà fi lábẹ́ka làwọn bá yín pé ẹjọ́ ẹ̀ẹ́dẹ́gbọ́n àlùbárí ká àwọn ṣọ̀wọ́n bá ìdí ẹ̀sìn rẹ̀ sọ̀rọ̀ sára wọn. ọlọ́run ọba bọ̀ wọlé òun wò mí tírí mọ́lẹ̀ kò sára ìwọ tí mo ti parí iṣẹ́ fún tírí láàbẹ̀ká tó tún sáré ká ẹ̀dá ń sáré láì mọjọ́ owó láì mọjọ́ àlùbáríkà làbáríkà mo ṣe wàhálà gidi gan ni ìyẹn nígbà yẹn o torí àwọn kan ń sọ̀rọ̀ tírí mọ́lẹ̀ mo yájú àwọn Yorùbá wọ́n tún sọ bẹ́ẹ̀ wọ́n á gba kara wọ́n á gba dùndú lọ́mọdé fi mọ ọ̀yàn dáadáa lọ́mọdé fi máa ń accept náà fi ní tẹríba o.
ṣé ìgbà tí iṣẹ́ ọlọ́run ọba wá dé sógódé sọ́rọ̀ tí méjì ṣe ti tiẹ̀ dé lọ́ba ìkàlẹ̀ wọn wá gbọ́ kò lè pọ̀ sí ibò tún ní lọ́ba ìkà. ogun bá so ogun bá so ogun bá so ogun bá so ogun táyé ogun táyé ogun bá so ogun bá so ẹ̀ẹ́dínlódé ọ̀gá mi ní kí wọ́n ti kí ni problem and service ọ̀gá mi ọ̀gá mi lọ ní pàṣẹ ọ̀gá mi ní àbá àti bigger than TV food must not be big no matter what. ìgbà tó fún ni ló jẹ́ ẹni kan gbèsè jẹ́ tọ́ba rẹ̀ ni tó bá lọ níyanjú ẹ̀ o kẹ́bínẹ̀tì èbó ní ẹ̀ẹ́dẹ̀ tí yóò ó sanwó lóògùn kẹ́lómi lè jẹun ní. Honda. Alaye the bigger than TV food must not be fine. No matter what, ìgbà tó fún ni ló jẹ ẹnìkan kì í jẹjẹ. Sábà ẹni tó bá lọ gbìyànjú ẹ̀ o, jẹ́bí náà lè lórí ẹ̀rẹ̀ tí yóò. Ó sanwó lóògùn kẹ́lómi lè jẹun ní. Tìrí olórin ẹbí bọ́ọ̀dì ló mọ̀ pé bí ó tọ̀ bí ó látọ̀ rí ẹ̀. Ẹni tí mo bá ń tẹ̀lé o. Balẹ̀ àṣìbẹ̀ lẹ́yìn ọlọ́run èèyàn yẹn ni. èèyàn tí ó fún mi lówó kò lè fún mi ní wàhálà o. èèyàn tí ó fún mi láṣọ kò lè pè mí lóṣù o. èèyàn tí ó fún mi ní dùnnú kò lè fún mi ní ìbànújẹ́. ó ń tán mọ́ lọ́wọ́ máa yẹ òrìrà kò má sí lọ́jà ilé júnìyàn. ọba tó dóni wá ló ṣẹ̀dá ẹlẹ́yìn tẹ̀lékan sí bàjẹ́ nìkan kò sí bó ṣe bàjẹ́ láyé kò lè dọ́gba dandan nìkan gbọ́dọ̀ jù kan. ọba tó dóni wá ló ṣẹ̀dá ẹlẹ́yìn tẹ̀lékan sí bàjẹ́ nìkan kò sí bó ṣe bàjẹ́ láyé kò lè dọ́gba dandan nìkan gbọ́dọ̀ jù kan. Wàsíù ọba tó dóni wá o tó fi wá síwájú ló ṣẹ̀dá ẹlẹ́yìn o ọba tó dóni wá ló ṣẹ̀dá ẹlẹ́yìn tẹ̀lékan sí bàjẹ́ nìkan kò sí bó ṣe bàjẹ́ láyé kò lè dọ́gba dandan nìkan gbọ́dọ̀ jù kan. ọba tó dóni wá ló ṣẹ̀dá ẹlẹ́yìn tẹ̀lékan sí bàjẹ́ nìkan kò sí bó ṣe bàjẹ́ láyé kò lè dọ́gba dandan nìkan gbọ́dọ̀. torí ẹ̀ mo jẹ́ ń sọ pé tí mò ń tẹnumọ́ tábà ń tọrọ àlùbáríkà lórí iṣẹ́ fújì ẹ jẹ́ ká fi tẹni tó dá sílẹ̀ ṣe Bàrúsà tí bàbá wa ti ń bẹ ní ọ̀run. alábàmbí ẹ̀sà kàlà alábàmbí ẹ̀sà kàlà ọmọ ogo alábàmbí ọkọ màmá Alábí Pasuma ọkọ màmá Alábí Pasuma torí pé o fárúgbó ló ṣe Alábàmbí ẹ̀sà kàlà òun lọkọ ya Alábí Pasuma ṣẹ́fíù
òun gangan lọ́kọ ìyàwó ànábì ẹ̀ka ló ṣe jalaba bí ẹ̀sà ó jalaba bí ẹ̀sà. jọ dàdúró kó tó kọrin ẹ̀dàdúró mi ò jára bá ń bí extra bàbára fíà. ìwọ lọkọ ìyá arúgbó ló ṣe jalaba bí ẹ̀sà ṣó ti kọ̀yà àlàbí ní ìsílẹ̀. araba ń bí plus ni mo fẹ́ máa jẹ́ plus ara mi mọ́ ra yín. ókè náà. A few moments later. wọn ò jẹ́ bá ń bí mọ́kúnlé ọ̀gá lọ́rọ̀ làbí bá sùn ẹ̀rìn sẹ́yìn ìbá síláàmù kan kọlọ́mù dọ́mù ya ẹ̀gbẹ́ kọlọ́mù dọ́mù ya ẹ̀gbẹ́ kọlọ́mù dọ́mù ya ẹ̀gbẹ́.